Happy birthday ASP Abdulrasaq Adesina ọmọ Bankole, OC Surveillance Area Commander àdátán ọlọ́jọ́ ìbí máa yọ ọba ló dá ọ sí. Ọlọ́jọ́ ìbí máa yọ ọba ló dá ọ sí. Kíkú yọ kété, karùn yọ kété, òtútù igi mẹ́ja lálẹ́ odò. Òtútù igi mẹ́ja lálẹ́ odò. Oríkì fọ́lọ́ ata. Ọlọ́jọ́ ìbí máa yọ ọba ló dá ọ sí. Happy birthday to you. Happy birthday to you Adesina ọmọ Bankole. Ẹ ti sọdún èyí náà kò rí jẹ́ pẹ́ láyé. Ẹ ti sọdún èyí náà kò rí jẹ́ pẹ́ láyé. Ṣe bẹ́ẹ̀ mọ́ ló lọ́sàn-án àfẹ́ lólòrù àtọ̀sán àtòru kó mọ yẹ̀yìn yóò yẹ̀yìn kalẹ̀. Abdulrasaq ọmọ Bankole olówó orí Folúkẹ́ apágun kọ̀tẹ̀ níjọ̀gá ayé tòrò ẹkùn gbéra rẹ̀ níjà adáralẹ́wà bí ọ̀sìn. Adáralẹ́wà bí ọ̀sìn àjífojoojúmọ́ dára bí ègbìn àwò tí eégún gbòhùn tí jẹ́ dédé nù kése àwò síláàbù àwò táyé kọ́rẹ́sì. Ẹ ti sọdún èyí náà ẹ ti sọdún èyí náà gorí jẹ́ òpẹ́ láyé ṣèbò ọdún bá dé níṣẹ́ lọ́lọ́dún mọ́dún ẹ lọ́dún. Ẹni ọdún bàbá láyé bàbá bárù wọn dúpẹ́ kò lè wọ Abdulateef ló rán mi wá lónìí mọ́ kí ẹ gbóhùn kí máa bóhùn dúpẹ́. Ó ní máa bóhùn kẹ́gbóhùn kí máa bá dúpẹ́. Ẹ ti sọdún èyí náà gorí jẹ́ òpẹ́ láyé. Ó ní máa wí fún yín pé ẹ ò ní rí ìjà ògún mọ́ láyé yín. Ọkọ̀ ọba àdàbà ò ní ṣá yín lọ́wọ́ bẹ́ẹ̀ ni ò ní ṣá yín lẹ́sẹ̀. Irinṣẹ́ ò ní dojúkọ yín. Ẹ ti sọdún èyí náà gorí jẹ́ òpẹ́ láyé. Gbogbo ohun tó ti ṣẹlẹ̀ tó ti kọjá kò tún kù lẹ́yìn mọ́. Gbogbo ohun aburú tó ti ṣẹlẹ̀ tó ti rí kọjá kó tún kù lẹ́yìn mọ́. Lọ́lá láwùrà bí àfìsẹ́yìn léegun aláré ń fi sọ ìdágìrì kan kò ní dá ọ lọ́nà. Ọ̀nà kì í dí mọ́ lọ́kọ́ bẹ́ẹ̀ lọ́nà kì í dí mọ́ ládàá. Ẹ mọ̀ ṣe apá yín ó sì mọ̀ ga Olódùmarè oníjórí yín ó ború. Abdulateef ló ní báyìí délé kí n sì délé bàbá tó bí yín lọ́mọ ẹ̀yìn lọ́mọ àpèsìn ọ̀la ọmọ alówó lé. Àpèsìn ọ̀la ọmọ alówó lé ọmọ alówó lódòbè yíyèrè. Àpèsìn ọ̀la ọmọ alówó lé ọmọ alówó lódòbè yíyèrè. Ẹ̀yin lọ́mọ wọn níjọ̀gá tó sì jọ̀gá ayé tòrò. Ọmọ balajú orogun jà ó jàgbòrò lógun. Ọmọ oroko dáwọ́ fújà lè takùntè orowoko tán ó tún dáwọ́ fújà lóbìnrin ọkọ Folúkẹ́. Oroko tán ó tún dáwọ́ fújà lóbìnrin ọkọ Folúkẹ́. Ìlọmọ láyé tòrò mọ́jọ ọmọ Ẹgbàá kò tó ná dalẹ̀. Ọmọ Ẹgbàá kò tó ná dalẹ̀. Ọmọ àṣẹ tọrọ kó tó jẹun. Ọmọ àṣẹ dọ́là kó tó jẹun. Ẹ̀yin lọ́mọ owó yẹlé. Owó yẹlé ògùn yẹ̀dẹ̀ òtòṣì yọmọ ènìyàn òtòṣì ṣubú lọ́jà àwọn abẹ̀rín sí olówó ṣubú àríwá ta. Ẹ ti sọdún èyí náà kó rí jẹ́ ọpẹ́ láyé. Bó bá dọ̀dún orógbó níṣẹ́ lórógbó ń gbó. Agbórakòrò ń ti gbìyàn agbórakòrò ní ìtàlábà ń kó rí jẹ́ ọpẹ́ láyé. Igi àdùbí ní kí màmá wọn kí wọ́n gbó kí wọ́n tọ́ kí wọ́n dàgbà kí wọ́n dógbò. Iṣu ọmọ òní jó wọn lẹ́nu. Oúnjẹ ọmọ òní jó wọn lẹ́nu. Wọn ò ní gbọ́mọ gbìn bí èbù iṣu. Ó ní kí n mọ́ kí yín pàrọ̀dún jọdún. Àrọ̀dún jọdún àròsù jòṣù ìran ọbẹ̀ níbẹ̀ ṣu ìran àtẹlẹsẹ̀ wọn a sì máa bẹ̀ náà ọdọọdún lẹ ó máa bẹ̀.
ọkọ ọba oníṣáyín àdá ọba oníṣáyín Èdùmàrè tó ti ṣe yín lólórí kò ní padà ṣe yín lérò ẹ̀yìn lọ́lá láwùrábì. Iwájú lọ́pàá ẹ̀bì tí ń rí sí ẹtì sọdún èyí iná gorí jẹ́ ẹ̀pẹ́ láyé. Ọdọọdún la rórógbó, ọdọọdún la ráwùsà, ọdọọdún la rọ́mọbì lórí àtẹ, ọdọọdún ní kájọ mọ́ ríra wa. Òjòjò níṣòwò kó mọ́ lè nájà kókó lárọ̀ tá lè gba ọdún kan ni. Kò ní já ṣe ìmọ̀ òye.